Edaloni bunle mi je o abeke ni mi aji fojo gbogbo dara bi egbin mo ni wi fun gbogbo mu ti mu wa ni bi si ologe tv ni e mo wo bi si ologe show gbaju gbaja ni won o be ba ri won mo ni dandan ni e fe ba won se bi si ologe fun rara re unko omo namu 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 loro oke ase un loro okun ni ran baba to bi won lomo bi si ologe ara wa lobinrin adumo dan ara wa a fije le wo binrin to mo yayi ti gbogbo ilu fe ni ani abe okuta tente ori apata won fi se le mo ni e wa logun yan lebe loro ka okan mi ni jo mo ni e wa foro yan mi nle won ni e ja lo ni bukin gun yan lebe kin ro ka okan mi ni jo mo gun yan lebe ton mo ro ka okan mi ni jo nile baba to bi won lomo ani kaka kan foro yan nile igi pelebe na pele la omo sala ti fo wa le jo bomi oro mi o ko gara mi o mo ko pe abeke mo ni gbogbo yin patapata ire loju wa yo mo ri re loju owo yo mo ri bi se ologe so ni e mo teti sike mo wo Alhaja Aishat Abolore Sanni and her husband. After I see you, after I deserve it.
sajẹ́tù èmi ni o oyana o ọlọ ẹ̀mú wá sí ìwọ̀n ẹjẹ́ kọ́wọ́ èdè ńlá o. Olórí Kàbílà Adétẹ́jú, àṣà ìjú, Hassan Adébọ́lá, àṣà ìjú, Mùsùlùmá Ọ̀rọ̀bà, Bọ́lá Ìgbìlẹ̀. Alhaja Aishat Abolore, Timo Celebrant. Ẹ wo àwọn ọ̀rẹ́ Abolore, tó bá wù ọ́ kó o máa fẹ́ ilé ọdún mọ́ ọ́ sọ́rọ́. Nígbà tó ẹ̀rọ láì ìbànújẹ́ rí ẹ̀jẹ̀ bí eléyìí. Aláàjì sọ́dọ̀ ẹgbẹ́ lè fún gbọ́lẹ̀, àyíká lè lè. Aláàjì Abolore, ìgbẹ́ sàmàlẹ́, ọmọ abá kíkẹ́ bọ́, ọmọ abá kàlàṣẹ́rò. Òbí àti oríire, ẹ̀yíkẹ́ ẹ̀ṣẹ́ 60. It's a 70 inch camera. The first one. I don't know how to get out of the street. I don't know how to get out of the street. I don't know how to get out of the street. I don't know how to get out of the Alhaji Aishat Abolore, ẹ̀fà ọ̀pọ̀, ẹ̀kọ́ ní sí Celebrant, ẹ̀fà Tánà Lẹ̀kọ́ ní Tánà, ẹ̀fà ọ̀pọ̀. That's the former state administrator of Jolly Good Government. Thank you. Please let us be seated. DJ Kilo Shelley.